dé àpáta pàrọ̀ ewì dé. Ọ̀rọ̀ kan bẹ lágbègbè ìfẹ́ bí mo wí máa gbogbo ẹrú bí mi ò wí máa gbé jìbì àná ìlẹ̀kẹ̀. Àti wíwí ẹ̀tà ìwí mi dandan ni kí n gba mọ́sáàjì aṣọ ọba tí ń tẹná yẹnayẹna. Ọlátúbọ̀sọ Àjàmú máa dán. Òní lọ́dún rẹ̀ abọ́ dúpẹ́ oríkádùn o. Àìdé o, ó yá mọ̀ wọlé mara bá máa dẹ́sẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan olórí ire aláyé ire. Ọmọ ìdọ̀bí ayé kalẹ̀ nílé ọba àná. Òkèrán local government nípínlẹ̀ Kwara níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Àìdé ìjì ọmọ ọba mọ́ọ̀dọ́ dídùn ẹnu mi. Ọlátúbọ̀sọ olówó orí wúrọ̀ lábì o. Ìyàwó rẹ̀ aya rẹ̀ ló ní kí n wá máa kọ́ni ewì fún ẹ. Bàbá Bright, Bàbá Favour, Bàbá Victor, Popsi Esther máa dọ́ dídùn ẹnu mi olórí ire. Ọmọ ìdọ̀bí o, ọmọ bá di méjì ọmọ bá bí ń pè é. Ọmọ bá wọlé bí òkú, ọmọ bá wúwo bí irin. Ọmọ bá jẹ́jì ká díjẹ kan nídọ̀fẹ́. Ọmọ bá tàkálẹ̀, ọmọ bọ̀ lánàá wọ́ká. Ọmọ bá dọ́dà kó tinú àgùn. Agbára ọ̀dà kọ́ o, agbára màálù bàbá ni. Ìjọ̀lẹ́lẹ́ afẹ́fẹ́ ṣe wé oko wẹ́lẹ̀. Ọyẹ́ ẹ pé jìdíbà, abilẹ̀yẹlẹ̀yẹ pa. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ọyẹ́ kì í ṣàkàjì. Kọ́lédọ̀yẹ, ará ìdíbéje, àlòdù ọmọ ẹkùn níbà. Nílé ìyá rẹ̀, Àìdé ògo. Ọba jíbàjíbàjẹ́ ọba jíbọjẹ́ dodo dára bí èdè. Àjàmú ọmọ lọ́ba oyè. Ó kú ọdún ogún yèdú ọmọ ọ̀rọ̀ lọ́ba. Ọmọ lọ́ba àbàlà. Wọ́n dé wájọ lọ́ba oyè ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Wọ́n dé wájọ lọ́ba òun fẹ̀rí sí. Ṣé o rántí wípé bá a ṣiṣẹ́ lọ́ba dandan ní ká lówó, bá a ti ṣiṣẹ́ lọ́ba dandan ní ká là? Ọmọ sùn sílẹ̀ lọ́rọ̀. Ọmọ ayé lórí owó biribiri. Ọmọ kú owó. Ó sì fún mi lówó kí n dẹ́kun bèbè rẹ̀ yíyẹ̀. Ọmọ jíjẹ bọ́tà náà mọ́ dán. Ọmọ aróko fẹ́yẹ̀ jẹ. Ó kú ọdún ogún yèdú o. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe lágbára lọ́wọ́ Olúwa ọba lágbára lọ́wọ́ bàbá òkè. Tá a bá rẹ́ni tó ní kó o mọ̀ ṣàmọ́dún ẹ̀yà kàlà ni ó mọ̀ sí fún wọn. Ẹni tó bá ní kó o mọ̀ ṣe tìyẹ. Ọrùn wa máa wọ̀wọ́ ní bẹ́ẹ̀ni tó lu sìmẹ́ntì mẹ́fà pọ̀. Happy birthday to you Àjàmú. Ọlátúbọ̀sún ọjọ́ nínú ẹnu òfin Aláìdé o. Àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí ọdún ayọ̀ ló máa ṣe. Ìgbàrẹ́ tí dùn yí Olódùmarè ọba òníjó tán. Ọlọ́jọ́ ìbí òníríkọ́ aya òníríkọ́ ọmọ ìwọ fúnra rẹ̀ gan òní fàìsàn lòjà. Tọ́wọ́ wá bí ilé lè wípé ta ló kọ́ léwu ìfọlọ́jọ́ ìbí ẹ sọ fún ọgbẹ́ àpáta ewì ni. Tó bá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi mo gbéra pa ó níbi tá a forí mi sọlẹ̀ sí.